داعيا في وعظي در الحجام لا فضفوك ولا تعيش على السقم بلغ رسالة من إلهك مرشدا الناس ينتظرون وعظك ذا الكرم عود لغني أكوك وقاك ربك دائما كل الليالي والنهار من العلم كم نعمة بسعادة وسلامة ومكرما بين الخلائق بالنعم آمين يا الله آمين يا الله أعوذ بالله من الشيطان الرجيم آمين بسم الله الرحمن الرحيم آمين يا الله الحمد لله رب العالمين الحمد لله الحمد لله رب العالمين الحمد لله والصلاة والسلام على أشرف الأنبياء صلى الله عليه وسلم سيدنا ومولانا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وتابعين لهم بإحسان إلى يوم الدين آمين آمين dúpẹ́ fún ọlọ́run alhamdulillah ọba tí tí ló gba rẹ bọ̀ látàná allah nínú àdára lára sí lábẹ́ gbogi rẹ̀ náà láwàdùn ní ọdún yìí alhamdulillah tí ó bá fi dọ̀lá náà ó náà tí ó máa bẹ lórí àga náà tí ó máa jarí wa allahu akbar atọrọ ìkẹ́gẹ́ fún ọ̀gá wa ẹni tó fọlọ́run mọ̀ wá Olu ja mo bọlọrun ti jẹ Annabi Muhammad sallallahu alaihi wasallam ma to ti jo sa gba ko ri pe lati gba taye ti bere taye pare la ma sa gba fun sallallahu alaihi wasallam olo mo sa wala ta Annabi na odo mo sa ti wa lo da amin ya Allah fa wa ti mo ti lo kan ni ta be n waju Olorun ni ba wa ke won o Allahumma amin awon tan be laye na odo mo sa je kari mo pe amin ya Allah awon bi ko wa wa tan be laye ki amo lo pe won amin awon ti won ku laye na ta wo loju odo mo sa je ri mo pe Allahumma amin awa ki gbogbo je mo muslimi ka o sori ìtúnyẹ tó wà ní ìtàmàsí wà sí jimá tí mò ń wáyé lórí ẹ̀rọ amóhùnmáwòrán tí ń wúra wáyé lẹ́yìn ìtàmàsí just event online tv tá a mọ̀ ń gbọ́ tá a mọ̀ ń wò ní gbogbo ọjọ́ jimá dédé àpò tí àjọ ń gbọ́ra tá a wúra wáyé ọlọ́run ọba tó ṣe yín ní alátẹ̀lé kan nìyí tó tún wá sí ilé alátẹ̀lé ọ̀rọ̀ ọlọ́run táwọn náà sọ yìí lọ́mọ padà lẹ́yìn láyéláyé ilé àwọn ẹni ọlọ́run ta mú wá fúnra wa ní orí ètò lónìí òun náà ni pé pàápàá àjíǹde kí láà ń pè ní àjíǹde òun náà ni ojú tó lọ́wọ́ ọ̀pọ̀ òwe gbogbo ẹni tó ti kú yẹ́yẹ́ ni ti gbogbo ọ̀rọ̀ lè dáadáa láyé. la ilaha illallah sípìlàsì ni. torí bàbá mi ẹlòmíì ẹlòmíì sọ pé kódà kò yí òun àyẹ́ tí wá kú bí ẹgbẹ̀rún ọdún sẹ́yìn tí ó tún wá dìde. ètò ni ó ní kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. la ilaha illallah. ọlọ́run ti wá fi rinlẹ̀ fún wa pé àmọ̀dájú ni tẹ́ẹ̀fìmọ̀ báwọ̀ ọlọ́run ó sì í bẹ̀. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يوم ينفخ في الصور أعوذ بالله من الشيطان الرجيم بسم الله
الرحمن الرحيم يوم ينفخ في الصور فتأتون أفواجا Tu as vu que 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 tu as vu que
o fi sola ni fi sola ni awa pagan awa fi gale ni wa so pe ire Ibrahim alayhi ori pe gbogbo Olorun ba de to ru ifun wa ni ti se la wa na se ila ka ite Olorun Allah akbar Nabi Ibrahim ni iri oba yi na muuzu o ya so pe bi to nu ti nwo ni ko nu oyo nbe ibi ti ti wa yo ni ko nu wa wo nbe ilaha illallah ori si o dagara o do fo na ma dagara da leya de ko mi so le mi o wo fo na ma Allah akbar e yi to wa je papa mbari re anabi wa Ibrahim alayhi Abdullah kilo wa wi وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ رَبِّ أَرِنِي كَيْفَ تُحْيِي الْمَوْتَى أنا إبراهيم أبا كوجو لوغون أوبا ري باي بي أولون وو ربي أولون مي ربي أوبا مي ربي أكا ياسين ربي ربي أولون وي ري مي ربي أرِنِي كيف تحيي الموتى Olorun bo le bo ni nti iye Olorun oba so nu Qur'ani fu wa pe yomo yun fa ko fi suri fata fa atuna afwajan bo ni o ti sele o ti sele ita e to so si waju yi pe ijo kan be ti gbogbo to ti ku ni o dide Olorun oba mi bo ni o ti wa je bo ni o ti ri Allah I know li yakini mo fe ma mo daju ri e Allah kilo lo won wi qala wa lam tu'min qala bala walakin li yatima inna qalbi la ilaha illallah Allah Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Qala aw lam tu'min. Ngo pe ti en ko wa. Qala bala walakin yatima inna qalbi. Allahu akbar. Allahu Ibrahim. Khalilur Rahman. Ani fere ju yi lo. Aba wa lo gbo bi ni. Aba aba. Qala awalam tu'min atuko kunu eru ti o mo to mo se meji pelu wa qala awalam tu'min ati ri afom bo qala awalam tu'min are ti pe wo yi o to jade lenu re qala awalam tu'min so tun wa mo pawo lon la nbe mo qala awalam tu'min so pawo lon la ni se Qala awalam tu'min Abba Qala bala walakin liyatma'inna qalbi Ibrahim wa ni Olorun oba Qala bala walakin liyatma'inna qalbi Oga mi Olowo eri mi Qala bala Tambi mi Qala bala Qala bala Melo lara mi Qala bala walakin liyatma'inna qalbi E to gbe mu waju ri Olorun Bala Ike ni mu mi Ike atete ma kan Qala bala Ibi wa gara waju ri Olorun Bala walakin liyatma'inna Tamu kolo mi loyo la ilaha illallah Tamu kolo mi loyo to fi wa besi wa ju ri Olorun la ilaha illallah Eya ma n besi e da kun ni bi Eya la sa na le da se yin odo asapo enu yi asapo enu yi e ma so pe igara kandu e tun ni igara jiki lori ororo eyin odo asapo enu yi de ala walakin liyatma'inna qalbi qala bala walakin liyatma'inna qalbi Olorun mo ran ni to be in to gbo re Olorun oba bi le walakin liyatma'inna qalbi in to ka fe ne ni pe kokan mi o tun le bale daada pe mo lolohun Allahu akbar Allahu akbar
tani soro mo lode nitori ke mo lọlọhun Allah se bi o wo pe ọlọhun ọba re o na ko ni odo ọlọhun ni jo gẹgẹ de wo ni o se n mo lọ ju oni ya lo gun odun ye ah e wo gbagbo la ilaha illallah ibrahim ba ni re ọlọhun ọba mi mo se yi ayo to da ki qalbi ke ma lo lo pe ah amadaju ni ki firi le daada ni ọlọhun ni pa ni ọlọhun ni pa ni o si ni ji ni baba ọlọhun wa ni to awọ ọlọhun akuro kan yo to wi be lo do baba amọ ko gba wa gbo akan wi ta wi ni na ni to ba wa ni be e to bere fun ni pe se lo to awọ ọlọhun pa ni lo to awọ ọlọhun si ji ni to ba wa ni be awọ ọlọhun a pa gbogbo nkan yen yen Allahu akbar. Kullu nafsin dha'iqatu al-maut. Kullu nafsin dha'iqatu al-maut. Kullu nafsin dha'iqatu al-maut. Olorun gan yen awon Olorun o pa yen yen. Patapata. Olorun dha'iqatu gbogbo emi no ku. Awon malaika ni gbogbo emi o ba ku. Awon o se ise mi. Ko ti ka wa. Abe eto si ko semi lara ti wa ariwa hun lo nso ni ariwa hun asahabu nafsinu wa asahabu lahariwa asahabu ruhinu awa emi ni oku awa eku semi kullu nafsin dha'iqatu al-maut awa eyan lo pa wa nikan yi ni n ba rin kullu nafsin